pásítọ̀ àlẹ́rù ń bá àwọn èèyàn pé kíní ìgan wọn sáré lọ wo líìsì pé sáré doyin ò sí mbẹ̀ tó bá wà mẹ́ kí n ẹ ṣe. kò sí ní ta fẹ́ ṣe náà. kò sí àtìsí ìlẹsẹ ọgàn bóyá ti next year ò ní kàn. ṣé ká discuss ọ̀rọ̀ yìí. a discuss ẹ̀. ìyẹn ńlá kan ní lórílẹ̀‐èdè ó sì gún ọkọ rẹ̀ pa ọkọ rẹ̀ wà ń bẹ̀ lọ́dún 2020 ó nìyẹn wọ́n ti yọ̀ǹda òun náà ìyẹn lédi pé kọ́ ọmọ ìlọ́lé wọ́n ti release ẹ̀. àwọn èèyàn wá ń sọ oríṣiríṣi pé ṣé Mariam yìí tí wọ́n fi ilẹ̀ yìí òun nìkan ló nídìí ìtúsílẹ̀ pẹ̀lú orun tó gbé dé ipò tó dé yẹn. wọ́n fi áńgà ròyìn Mariam pé kó tó pa ọkọ rẹ̀ yẹn ó ti attempt ti wà lọ́pọ̀lọpọ̀ ọgbà ìjà burúkú líle kókókó kó tó dúpọ̀ padà gbẹ̀mí bọ̀bọ́ yẹn tó kú. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ní ọgbà ẹ̀wọ̀n tó jẹ́ pé cases wọn bíi pé wọ́n ń wa mọ́tò lọ èèyàn já náà wọ́n tẹ bírèkì bóyá bírèkì òun tó gbáyìn tẹ́ni yẹn kú manslaughter wọ́n wà ń bẹ̀. àwọn kẹwàá gan wọn tiẹ̀ tí ì mójútó ọ̀rọ̀ wọn ẹlòmíì tó bá ti rojọ́ báyẹn ti mọ̀ pé wọ́n dáràn sí lọ́rùn. ẹ káàbọ̀ sí orí kan ní ẹwọ fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi a ṣì máa play fún yín oríṣiríṣi fídíò náà ṣì wà tá a ṣì máa play fún yín ẹwọ tó wà lẹ́kẹ̀ẹ́ ìgbà ọkọ ní ẹ̀dá kan lórí kan nípa aláìkẹ́ comment kẹ́ subscribe kẹ́ share àwọn fídíòs wa kẹ́bàlẹ̀ máa jẹ ìgbádùn àwọn content báyìí ẹwọ kí ló ṣẹlẹ̀ nínú fídíò ìgbogbo ẹ̀dùn ẹ̀ máa ní àǹfààní láti gbọ́ ẹ ti mọ̀ pé tí àwa kò bá rí àwa kì í sọ ìjábọ̀ wá síbi lásán alága ti wá dáadáa lórí ẹ̀ kí àtọ́ aṣọ ẹ̀wò ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ ká má fi pa ìdù ká má fi àkókò ká má fi ṣòwò lẹ́ka wo fídíò yìí. no because èyí tó ṣẹlẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó pọ̀ ọkọ rẹ̀ ẹ̀ túlẹ̀ èyí tó tún ṣẹlẹ̀ tí gbogbo Nàìjíríà tún gbọ́ náà rẹ̀ tún túlẹ̀ ẹni tó kú ti ẹ̀ gbé I don't understand. ní ẹni tó kú ti ẹ̀ gbé ní ìlú Aríremọ́ṣẹ́ Amọ̀kàṣìkà ẹni tó kú ti ẹ̀ gbé. Pastor ìlú Aríremọ́ṣẹ́ kí ni kí a ti wí Amọ̀kàṣìkà kí ni kí a ti wí pé èmi ó ṣàánú fún ẹni tèmi ó ṣàánú fún. That's a different philosophy entirely. I trust you. ó ti tán. Different philosophy there. ó ti tán. It is not the philosophy about justice. It's the philosophy about mercy. And you see, when we talk about philosophy of mercy, it's also based on merit. pásítọ̀ àlẹ́rù ń bá àwọn èèyàn pé kíní ìgan wọn sáré lọ wo líìsì pé sáré doyin ò sí mbẹ̀ tó bá wà mẹ́ kí n ẹ ṣe. kò sí ní ta fẹ́ ṣe. kò sí ní ta ṣe náà. kò sí àtìsí ìlẹsẹ ọgàn bóyá ti next year ò ní kàn. ṣé ká discuss ọ̀rọ̀ yìí. a discuss ẹ o. Okay, yeah. ọ̀ya comrade ẹja ẹ máa ní pẹ́ńbẹ̀ ṣùgbọ́n ẹja àyàbẹ̀. Ọlọ́run aláàánú mátà yìí lè díẹ̀ o sẹ́rí tó fi lè ní o. tí Ìbàdàn ọmọ èèyàn ńlá ni eléyìí náà ọmọ èèyàn ńlá ni. ẹ máa ń sọ̀rọ̀ kan yìí pé ká farigun ká yẹ̀ sọ àkàlà. káwá dákànnà nǹkan bú ọmọ àti òró sí bóònù náà kì í ṣe sorí tọ́bọ̀ òṣè. bàbá àwọn olóbìnrin pé àwọn list tán fà rẹ. What are the justifications? láti fi ṣe ẹjẹ gbogbo in social stratification àjùra wa lọ society o àbọ̀dọ̀ tanra wa o. pastor respect tí wọ́n bá fún mi kọ́ ni wọ́n máa fọmọ tó dúró yìí ó yàtọ̀ síra wọn o. the same thing náà dẹ̀ ni nínú òṣèlú àti nínú ayé. àwọn kan wà tó pé tó bá sọ̀rọ̀ pé nǹkan báyìí bẹ́ẹ̀ náà ni ó sọ bẹ́ẹ̀ kò sẹ́ni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ wò they are non-state actors wọ́n wà dáadáa ṣùgbọ́n perspective tí a fi wo ọ̀rọ̀ yìí láti gbé kínní ìjáde ni pé we are looking at egalitarian society where everything will sọ pé àti ilé Eldorado where everything will be equal lè rí nínú ayé lè rí especially in this third bottom billion world náà gbọ́dọ̀ wá bí lè rí bẹ́ẹ̀ ìdí nu tó ṣe pé àwọn tí wọ́n advise Mr. President tí wọ́n lọ ṣe selection wa àwọn tán mọ̀ nípa òfin àwọn tán jẹ́ ọ̀tọ̀kùlú àwọn ọ̀tọ̀kùlú ìlú yẹn àwọn ni wọ́n lọ kóra wọn jọ àwọn ni wọ́n yàn sí position láti lọ wọ àwọn wo la máa fún ní presidential pardon àwọn yẹn náà kọrúkọ wa ẹ jẹ́ dákun in Nigeria àwọn nǹkan kan máa tẹ̀léra wọn number one who knows who àtẹ̀lé owó dẹ̀ tẹ̀lé mi sọ pé fún rẹ̀ ṣùgbọ́n fún àwọn tán lọ sí ò lè sọ owó lé dọ́là we are living in a dollarized society
dọ́là lè tẹ̀lé pé ẹjọ́ ẹ̀dàgbẹ́ bá ń yọ ọmọ mi sẹ́ ẹjọ́ bá mi ṣe báyìí ni màá ṣe ní area tá a délé ni ó ti di area compromise. I am going to do this for you, you are going to do this for me. Transactional kìíní là ń lò life là ń lò lọ́wọ́ ní Nàìjíríà báyìí. Transactional relationship. Honestly, transactional relationship. ìlà ń lò lọ́wọ́ báyìí bá fún ọ lélẹ̀ if you rub my back I rub yours too bá a ṣe ń lónu. ṣùgbọ́n ká wo pé bóun ní ṣé bóyá kí society ṣe rí lélẹ̀ wàláhì kì í ṣe bẹ́ẹ̀ ibi tá a bára wa yìí bí gbàdé Banana Republic yìí. ṣé ìwà àfikún tó wà ń jọba gan-an wọ́n ti ń di ara masses jù. Of course wọ́n ṣe nǹkan míì àwọn kò ní reason to do it. mi mọ̀ bóyá mo wọ́n dẹ̀ ṣe anyhow. mi mọ̀ bóyá mo play chess tí ẹ bá gbé kíní ọpọ́n chess yẹn lọ́wọ́ àwa ni wọ́n gbé kíní ọpọ́n draft yẹn ẹ̀yin wa náà gbélé tán ti ń ta draft wọ́n mọ̀ pé kò sí ní ta ṣe irọ́ dẹ̀ ni tá a bá dìde lẹ́ẹ̀kan náà gbogbo tán ta ayò yẹn ó máa túká ni ṣùgbọ́n bá ṣe wá nù wọ́n ti rí i pé kò sí nǹkan tá a ṣe. They now look at it from this way. For example, family tán ti pa yẹn ọkọ tí wọ́n pa yìí bó nínú wọn ṣe rí lẹ́nìí lórí situation yìí. Náà àwọn wà nù ìbànújẹ́ ẹ̀yìn yọ ẹ̀tù ọmọ tí ń sílẹ̀. Mo sọ̀rọ̀ kan ní àná níbi Osinachi tí wọ́n ogun tí máa yẹn tó gún ìyàwó ẹ̀ pa tí ìyàwó kú pẹ̀lú ọmọ bíi méje tí wọ́n mọ́kọ tọ́jú síbẹ̀. Ẹni rísì tẹ́ fi tú eléyìí sílẹ̀ ní kó ti bímọ sódà á lè lọ tọ́jú ọmọ rẹ̀ tó Osinachi ta ni ó tọ́jú ẹ̀ fún. Ọmọ wo ló ń tọ́jú. Kò tí ì yé mi o. So ẹni tí wọ́n jọ bímọ ti kú náà. Ó ti kú. Ẹgbẹ́ kọ́ ọmọ lọ sọ́fánẹ́jọ. That is it o. Ní àti ẹ̀mọ̀ pé láfíríkà bàbá ọmọ ló lọ́mọ wọn kọ́ ọmọ lọ fún. Ìyẹn ẹ ṣe bẹ́ẹ̀ ọkàn yóò. Ok tí ìyá àti bàbá bá kú lọ́jọ́ yẹn ńkọ́. Kí ló fẹ́. Ṣé wọn ní sáyé wọn. So kò sí nǹkan kan míì ju wípé wọ́n kàn ra pálọ̀ bọ̀lù wọ́n ṣe ní nǹkan tó wù wọ́n pé ní tá a fẹ́ ṣe lélẹ̀ ìjọba dẹ̀gbọ́ ọkùnrin bẹ̀ tó míì gbogbo ọ̀tá tú sílẹ̀ yìí èmi ò rí wọn bí àwọn tó ṣe pé nítumọ̀ o èmi ò rí èmi ò rò bó nítumọ̀ èmi kàn rí i pé a kàn lo opportunity yẹn láti fi dá àwọn kan láre kí àwọn kan bá lè ráyé gbé at the expense of àwọn kan exactly nǹkan tó ṣe nù mi ò bú president o torí pé president ò mọ àwọn tán mú wá àwọn kan ni wọ́n serve as an adviser tí wọ́n lọ kọrúkọ àwọn tí wọ́n tú sílẹ̀ wá bàbá ó dẹ̀ buwọ́lù kó lè mọ gbogbo wọn tó wà ń bẹ̀ kò sí bó ṣe fẹ́ mọ̀ wọn. ADC African Democratic Congress náà sọ̀rọ̀ lánàá pé nínú àwọn tó sún sílẹ̀ wọ́n ní drug barons ó wà nínú wọn ìlànà fi sọ̀rọ̀ pé drug trafficker drug baron láfi jọ ń yí nomenclature ń bí lánàá bọ́n nǹkan tí mo mọ̀ ní pé wọ́n náà drug baron sí pọ̀ bóyá àwọn release wọ́n tẹ̀ ló wà lórí exandu Bayo Nanuga wọ́n náà dẹ̀ kọ àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ síbẹ̀ èmi ò lérò yìí pé nínú àwọn tó tú sílẹ̀ àwọn kan lè ẹ̀ka sí because ara àwọn kan ti pé wọ́n ti ẹ̀ dára àtọ̀ ṣùgbọ́n torí pé wọ́n mọ̀ yàn náà ṣe wà lẹ́wọ̀n títí di ṣe until tábà tó ṣe kò ṣeé ṣe o. ṣe George Orwell ìwé méjì kan tó kọ tó bá mi lẹ́rù jù number one ó kọ Animal Farm number two ó kọ ìwé tó pè ní 1984 inú Animal Farm ló ti ní all animals are equal but some are more equal than the other. Ó wá going to Animal Farm he wrote a tragedy of a society tó jẹ́ pé they are exploitative and are criminally minded in the discharge of duties and justice. Nínú 1984 ó kọ̀rọ̀ pa using logic against logic only to know and not to know to be conscious of complete truthfulness while making carefully constructed lies. So using logic against logic. I think we are in an environment where both 1984 and George Orwell Animal Farm is now staring us in the face when it comes to the level of injustice perpetuated within the corridors of power and the level of impunity and rascality that engulfed or that characterizes the corridors of power. Now, let me take it this way. Cherry, in a society where robbers are let loose, where drug barons are let loose, where murderers are let loose, it has become worse than a banana republic. It has become a chaotic environment, toxic environment. It has become a criminally minded environment. And what do we see in a criminally minded environment? Criminal activities mama festasi, insurgency mama kosi, financing of terrorism mama kosi, killings unnecessary mama kosi, and these people will escape because there is no justice.
these people go scot free tí àwọn kan máa ń pa àwọn kan tán genocider tán pa àwọn kan tán gbalẹ̀ wọn tán gbogbo ẹ̀ what will happen tá máa pè ní pé a kàn máa pè ní just clash lásán ni community clash la máa pè instead of calling it the name it is how can Fulani X-men come to a village kan pààyàn Benue kan gbalẹ̀ wọn kan gbalẹ̀ wọn kẹ́ ẹ sọ pé just ordinary community clash lásán ni. So this is what is characterizing our society today. Now let me go to what the president did. Ifemi gave his defense. The president Ilemama Bogwatowa. But I want to disagree with that because we have the DSS before Kepo Padoyan. A lot of people will profile them. DSS will profile it. Àwọn orúkọ yìí are they worthy of being pardoned? Now, our crime kan wà o tí ó wà ní purview federal government. Our cases kan tó yẹ pé state level only. Federal government ò lè pardon ẹ̀ tó pass through the state courts. No. You can only pardon people pass through the federal courts. Yes, exactly. So gbogbo àwọn tán pardon they pass through the federal courts. Àwọn mi ò tẹ̀ the court jẹ́ pé historically náà fi pardon ọ̀pọ̀lọpọ̀ wọn tí ò sí under purview wọn tí ò tí ì bí wọn gbà tó ṣẹlẹ̀ gan. The issue of Abat Macaulay and co. Are you get what I'm saying? Now tó bá wọ́n tó pa ọkọ̀ ẹ̀ yìí in both the state and the federal who do you know ni o? And the masses there are so many people ní Agodi so many people in other prisons tó dé pé àjùlọ làwọn kan fi hàn wọ́n tó fi wà níbẹ̀ tó pé lọ́pọ̀lọpọ̀ wọn tí gbọ́ kéèsì di ọ̀la tó fi wà níbẹ̀ and these people are not even released they are not even looked after tó pé àwọn tó wá pa ọkọ wọn murderers àwọn drug barons àwọn lè wọ́n release you are sending back into society criminals and this is just an example of telling people pé o lè pa ọkọ anytime tó o bá ti mọ èèyàn o lè waste life ọkọ ẹ o lè waste life anybody else ọkọ ẹgbẹ́ kan lè pa o lè waste life anybody else tó o bá ti mọ èèyàn máa tú ẹ sílẹ̀ that is what it means so I think Nigerians should speak out we have seen lawyers speaking out and kò dẹ̀ burú fún president needs nothing more láti reverse ẹ̀. No, sir. No. Kíni tó ṣe bárò ló ṣe rè sá. No. Magbo, you know how to know somebody who is purposeful in life, somebody who has strength, somebody who is just. Okay. Somebody who is just is somebody to make an error, to the reverse it, to the give apology. It doesn't make you to be a weakling. It projects you as somebody with strength. Yeah, are you getting what I'm saying? Saying sorry for what you did wrong is not saying you are weak. It's telling us how just you are. You see, we are looking at the moral aspect of these things. Morality is not justified. And what are we preaching? Every law, some of the law steps out of morality. Do not kill, do not be covetous. Out of morality. So where is the moral justification for releasing somebody who killed her husband? Moral justification that fẹ́ni tí ó dé gbé drug baron cocaine ló gbé tó fi débẹ̀. Kí lè message wo lè pass sí àwọn aráàlú? What message are you passing to us? Ibi tèmi ti sọ pé mi ìfẹ́ agree níbi kan tẹ́ sọ ni pé DSS wọ́n ti lọ profile àwọn pípẹ́ yẹn wọ́n ti wo ẹ̀ṣẹ̀ tánṣẹ́ o pé ẹ̀ṣẹ̀ tánṣẹ́ lélẹ̀ o wọ́n wá gbé wá ẹ mọ̀ gbàgbé pé committee yẹn ni wọ́n gbélé lọ́wọ́ o committee lè dábàá rẹ̀. Committee headed by Lateef Fagbemi. ó lè dábàá ẹ̀kọ́ minister of justice ó lè dábàá rú ẹ̀. ọ̀nà ló máa fún gọ́ọ̀mẹ̀ntì ní àwọn ọ̀nà the last minute wọ́n máa that is it. The buck stops on the table of the president. No. Listen to me Femi. Tẹ́bá ń sọ ní Ọ̀yọ́ state lónìí wípé minister of justice minister of education ò dáàbò ìdá ìjọba Ṣèyí Mákindé lẹ́ẹ̀ bà wí. The buck stops tẹ́tà lẹ̀ ń dárúkọ. Ṣèyí Mákindé listen Femi Ṣèyí Mákindé òun ló wà ní in charge schools tó yẹ kó fún wọn ní advice ẹja ṣe bí nígbà tó ń ṣe budget ministry kọ̀ọ̀kan do they budget to renovate these schools do they key into the agenda of government himself. You see, institutions under the government, what makes a government are the agency and the institution, a conglomerate of the agencies and the institutions that is within the confines of that government and don't make a government. Are you getting? But the buck stops on the table of the governor. Yes, Mariam Soda is among those pardoned by President Bola Ahmed Tinubu. She was convicted of killing her husband, Biliamin Obalo, and sentenced to death. In 2020 after spending 6 years and 8 months at the Suleja Medium Security Custodial Center. She received a full presidential pardon on October 9, 2025 as part of a broader clemency exercise
for 175 convicts and former convicts. The pardon was recommended by the Presidential Advisory Committee on the Prerogative of Mercy, chaired by Attorney General of the Federation, Lateef Fagbemi, and was based on several factors, includes good conduct, Sanders' good behaviours during her time in prison. Remorse had demonstrated remorse for the crime. Family plea her family's request for her release, citing the best interest of her 2 children. Rehabilitation, her commitment to being a model prisoner and embracing a new lifestyle. This decision has sparked mixed reactions, with some questioning the rationale behind freeing a convicted murderer while others remain on death row for similar offences. Bàbá ẹ̀dẹ́kun sà l'Abuja níjọ́ òní Fúlàní kan da ẹran lọ sínú ilé ẹnìkan ó wá fẹ́ yìnbọn pẹ̀lú ẹni ẹ̀ wá gba kínní ẹ̀ lọ́wọ́ ẹ̀ wá pa Fúlàní ẹ̀ bọ́bọ́ yẹn ń bẹ lẹ́wọ̀n àṣẹ kí ló tún wọ́n tú sílẹ̀. self defence nìyẹn. wọ́n ti mú lọ sẹ́wọ̀n lórí ọ̀rọ̀ yẹn. kọ́mífẹ́ Màlọ́lá wọ́n ti mú lọ. ṣé kájọ ṣeré làgòdì kẹ́ ẹ bá èèyàn márùn sọ̀rọ̀ kéèyàn márùn yẹn sì represent èèyàn 50-50 náà tó wà làgòdì kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn tí wọ́n deserve pardon yìí tó yẹ pé táyé bá gbọ́ pé wọ́n tú wọn lẹ̀ inú wọn ó dùn wọ́n pọ̀ lẹ́wọ̀n káàkiri yàtọ̀ sáwọn tó ń fi lẹ̀ now kí ló ṣeé ṣe ẹ jẹ́ ká wò bọ́n ṣe fi Mariam sílẹ̀ ṣe mọ̀ pé téèyàn bá dáràn tí wọ́n bá tì mọ́lé kì í ṣètòrí òun nìkan náà fi tì mọ́lé ní táìmù yẹn torí irú ẹni tí yóò bá fẹ́ dárú ọ̀ràn bẹ́ẹ̀ kí níyàn lè kó má bàa ṣẹlẹ̀. send the signal sí wọn. so bí Mariam ṣe jáde tí Ìbàdàn náà jò ní òun náà jáde Mariam náà nìsín ó jáde àwọn méjèèjì ọkọ wọn náà pa wọ́n ti fà wọ́n lẹ̀ àwọn òbí àwọn yẹn ń sìn wọ́n ti pàdánù tiwọn kò sí tí n tó dájú ni pé lọ́jọ́ tán fi Mariam lẹ̀ jubilation ni ó máa ṣẹlẹ̀ nílé àwọn Mariam ni wọ́n máa dùn nítorí ṣẹlẹ̀ ni pé nílé àwọn ti bí ìbànújẹ́ ni ó wà lọ́kàn wọn ètò tí wọ́n dájú ni pé Mariam ò lè lóṣù kan Nàìjíríà gbogbo ṣé ò ti parí Mariam ò ti lọ torí tọ̀yọ́ state náà nígbà yẹn náà òun náà lọ rí now kí ẹ̀kọ́ wo ní kọ́ wa kí ló ṣeé ṣe kó tẹ̀yìn ẹ̀ yọ láwùjọ kí sì lọ̀rọ̀ tẹ́ ẹ bá àwọn ọkùnrin sọ. kan yára wọn brain ni o. ṣe é ṣe é prerogative right of mercy kò ní limitation. bẹ́ẹ̀ni it could be extended to. gbogbo wa láyé yìí wọ́n ní tọ́lọ́run bá sàmì ẹ̀ṣẹ̀. kò sẹ́ni tí ó dúró. kò sẹ́ni tó máa dúró. that's the fact. but you see everything in a society where we belong to kó má jẹ́ pé I encourage so much of criminality. We have to look deep into it very well. ṣe èmi expect kan tó lọ ti dẹ̀ sílẹ̀ káwọn family àwọn ọkùnrin yẹn náà sọ pé àwọn làwọn ní kí wọ́n túlẹ̀ àwọn family àwọn kan pa. ṣe ìyẹn ní fọwọ́ wọn ló ṣe pé family tiwọn ìyẹn bò yẹn àwọn family àwọn tó ń pa iná wa sọ pé àwọn làwọn ní kan túlẹ̀ for the sake of. gbà tí wọ́n ń kà ẹ fẹ́ gbọ́ bẹ̀ yẹn gbà tẹ́mi náà ń kà mo fẹ́ rí bẹ̀ yẹn pé family yẹn ti padà jọ sọ̀rọ̀ wọ́n kú jọ lọ́mọ náà ni láìpẹ́ torí ọmọ ni a jẹ́ pé family ti gbọ́dọ̀ wọ́n ti padà jọ sọ̀rọ̀ kò síbẹ̀. ilẹ̀ Haúsá ni wọ́n ti gbà pé àmúrò Ọlọ́run ni sọ̀rọ̀ Allah ni pé làwọn fi jọ but kò sí kíláàsì yẹn bẹ́ẹ̀ kò sí family ọkọ ń bẹ̀ láti pé wọ́n tẹ ojú wọn mọ́lẹ̀. àwọn cases mi táwọn tó wà involved tó jẹ́ wọ́n sọ pé ìwà àṣejọmọ́ state prosecution gan ọwọ́ àkápọ̀ nǹkan táwọn yẹn fa sọ pé look let's nullify this àṣejọmọ́ wọ́n dẹ̀ máa gbé jáde pé àwọn báyìí náírà wọn ò ṣẹjọ́ mọ́ kálá wọn ò ṣe báyìí mọ́ kálá káwọn kan ṣẹ̀tù ni o àwọn wùwúdu àti kúkú ní ijọ́ tó wà bíi akúkú ti rí pé ẹnìkan wà ní àwọn tó gbọ́ agbófinró tó ṣe ṣàkárá mọ́ bàbá kan ní challenge tí bàbá yẹn kú sẹ́nu steering abẹ́ ti gbàgbé ni story kan báyìí jẹ́ pé ara àwọn agbófinró tó uniform yìí tó bá bàbá yẹn mú báyìí tó bọ̀ tí àwọn ẹni hospital làwọn ti ń bọ̀ nǹkan kan ìgbà tí wọ́n lè bàbá yẹn kú ìgbà tí wọ́n wá family méjèèjì wá mo mọ̀ pé mo wà níjọ́ yẹn tí family méjèèjì wá tí wọ́n dẹ̀ sọ pé okay àwọn ò bá yín but ọmọ yẹn gbọ́dọ̀ jìyà at the end of the day wọ́n bẹ̀bẹ̀
àwọn náà ra pósí náà ra nǹkan kan náà ṣe gbogbo ẹyẹ kẹyìn kíní ẹyẹ kẹyìn tá ṣe gbogbo ẹ̀ àwọn fámìlì méjèèjì inú wọn dẹ̀ wọ́n sì parí ẹ̀. wọ́n dẹ̀ parí ẹ̀. àìmọye irú ẹ̀ tá ti sẹ́tù ń bí. tá sẹ́tù because ó ní consent àwọn ẹbí àwọn téèyàn wọn ló ní consent victim nínú. very soon they will release Abdulrahman who killed his girlfriend in Ilorin too. okay but ẹ má gbàgbé kíní kan o we are in a society ṣẹ́gbọ́ where influence and affluence determines outcome of anything. ẹni tó bá ti léèyàn ní òkè tàbí tó lẹ́ni tó léèyàn lókè wà ní opportunity láti escape a lot of justice wà ní opportunity láti exploit justice the such system. so to one's favour. bẹ́ẹ̀ni then tí bá ní di favour ẹ tí mo yẹ pé olóòkọ nìbàdàn fẹ́mi tí mo dẹ̀ fẹ́ jẹ nǹkan tí mo dẹ̀ pé olóòkọ. you have to dance to my tune. tí bá tú ọmọ ẹ lẹ̀ tí mo yẹ pé wọn náà lè join mi. ṣé o understand mo lè tú ọmọ ẹ lẹ̀ mo lè tú lẹ̀ o. kí ni mò ń sọ lẹ́ẹ̀kan yí pé ọ̀rọ̀ tí mò ń sọ nù pé kí ni ká ti wí pé ṣùgbọ́n ẹni ká mọ́ lò. so wọ́n ní family ọkọ gan ti release a statement. okay. wọ́n ní family ọkọ ti release a statement tí wọ́n fi ń banújẹ́ lórí ọ̀rọ̀ yìí. wọ́n ti rán mi sí newsroom máa béèrè ẹja kùn bẹ́ẹ̀ ó tó gẹ́. gómìnà Ṣèyí Mákindé His Excellency Engineer Olúṣèyí Mákindé wọ́n ní ẹni máa lọ kó máa lọ ẹni máa lọ kó máa lọ o ẹgbẹ́ yìí ò lè dáwóró. wọ́n ní bí wọ́n ṣe ń jápa lọ́tún tí wọ́n ń jápa lọ́sì kò túrún kankan lára ẹgbẹ́ òṣèlú PDP. Reps PDP caucus raise alarm over plots to truncate national convention. àwọn tó tún wá jẹ́ PDP tán wà ní rep wọ́n ní ẹgbàá wọn o convention wọn fẹ́ wáyé o wọ́n fẹ́ bàjẹ́ o. wọ́n ní they seek National Judicial Commission's intervention. wọ́n ní kí National Judicial Commission kán dákun kán wọlé kán bá dá sí i. Ṣèyí Mákindé sì sọ pé ẹni tí ọ̀lọ́ kọ́ lọ àwọn ní ẹ mọ̀ lẹ́lọ náà ní dandan ẹ lè pe torí pẹ́ lọ kẹsì bẹ́gbẹ́ àwọn jẹ́. PDP ó dúró kàǹpé PDP power PDP power to the people PDP we dey kàǹpé. ọ́fíìsì pásítọ̀ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. pásítọ̀ èwo. pásítọ̀ ẹ̀yìn ni. àwà níjọ́ kan èmi àìkí alájà àpọ̀bá gbogbo àjọ jókòó pásítọ̀ wà láwọn lọlé ẹnìkan wá sọ̀rọ̀ mi mọ̀ pé pásítọ̀ lè rántí ọ̀rọ̀ pé ẹ wò ẹ mọ̀ lọ bẹ́ẹ̀ bá lọ ọlọ́run lọ ṣé ẹ rántí ọ̀rọ̀ yẹn good ẹ jẹ́ wọn máa lọ bí wọ́n bá lọ ọlọ́run lọ ní PDP ọlọ́run wà ní PDP ṣe gẹ̀tẹ̀ yìí tí mo rí ni wípé a ti dé stage realignment of forces àwọn kan mọ̀ fẹ́ gbẹ́lẹ̀ wọ́n máa lọ sínú ẹgbẹ́ mi gbogbo aládẹ̀mọ̀ pé ibi tí ṣúgà bá wà ibẹ̀ ni ìrà máa lọ lọ́wọ́lọ́wọ́ báyìí òkè dé bá nìkan yẹrí ó dé bá PDP kò mí ìpín túká o if we could have somebody like engineer Ṣèyí Mákindé governor senator Jackson Nurudeen Ìmọ́lẹ̀ Adémọ́lá Adélékè tí wọ́n bá lè retain wípé àwọn ò ní kúrò ń bẹ̀ ẹ má gbàgbé pé nígbà kan AD dáhóró president Bọ́lá Ahmed Tinubu àwọn nìkan náà dúró àtàwọn bàbá kọ̀ọ̀kan ni wọ́n jọ wà ń bẹ̀ o Jackson Nurudeen Adémọ́lá Adélékè àti engineer Olúṣèyí Mákindé àwọn méjì yẹn ti tó o bàbá igi ọwọ́ méjì kò sí tí ó lè pa o. ẹyin nu Ọlọ́run. báwo. àwọn méjì tó o. ẹyin nu Ọlọ́run. ìta kan nídìí ni pé ṣe pé kì í ṣe igi kan ní Dágbóṣe ó ti di igi méjì tó fẹ́ Dágbóṣe ní south west níbí nígbà tá a bá wò lọ́tà bọ̀ èrò tó yá wá o ṣúgà ò sí lọ́dọ̀ wọn mọ́ nìyẹn o ṣùgbọ́n ṣúgà ń bọ̀ tí ṣúgà bá dé gbogbo èèyàn ní ẹ̀tún wá ó kó yá ẹ̀tún jẹ́ àjọ. ẹjọ ṣebí àwọn gómìnà PDP pọ̀ náà. no wọ́n ti lọ tán àwọn méjì tó ti lọ báyìí àtúmọ̀ ẹ̀ tí ó tún lọ kó tó di November ìbá ti lọ dírí ìbá ti lọ lónìí dírí ń lọ bóyá ọjọ́ Wednesday ti dírí ṣẹgẹtẹ sí ìbá tí sì ń lọ ìbá. wọn fọjọ́ ìnáwó kanjọ kan. bàbá ìwọ̀n fọjọ́ ìbá fòun lẹ́ o ó ní bó ṣe lọ tó bá ti wọ ẹ̀yìn ń gbọ́dọ̀ rí àwọn tó wà ń pò kán máa tẹ̀lé wọn so gbogbo wọn tí a bá gbọ́ gbogbo Enugu ní lọ tí a bá gbọ́ Enugu gbogbo Enugu ní lọ. wọ́n lọ sí APC. wọ́n ti wà ń bẹ̀ ọ̀rẹ́ bá wọ́n ya káàdì lọ́wọ́ báyìí torí àárọ̀ ni wọ́n ní wọ́n ya káàdì. wọ́n ṣe àyà káàdì. wọ́n gbọ́dọ̀ ya káàdì báwọn sí inú ọbẹ̀ yẹn mọ́. wọn ò ní ìdíkọ́dà pàtàkì òwúlò mọ́ ọkọ̀ wọn ló wà bẹ́ẹ̀ ẹ jẹ́ wọn ya bàbá náà ya tí wọ́n lọ́tà
ẹ jẹ́ òun àwọn náà wọ́n bẹ̀rẹ̀ rẹ̀. àwọn náà bẹ̀rẹ̀ rẹ̀ lẹ́yìn yẹn. gbogbo ẹni tó bá ya káàdì Ọbásanjọ́ ló fi jọ. ọdún bẹ́ẹ̀ ni tó bá ya káàdì PDP. ọlọ́mọ ṣe yẹn lọ́ máa lè ẹ̀gẹ́ tẹ yóò ní bàbá tí wọ́n wò wájú nìyẹn. it's alright. àwọn ìyá So, dírí náà lọ. tí n bá bá lọ tí dírí lọ mélòó ló àwọn olókù. ṣé wọ́n ju bíi mẹ́rin lọ márùn lọ́mọ ni. ẹ̀mú méjì àpàbí. púpọ̀ pàdé tó ń ṣe káàkiri àwọn yẹn náà mọ̀ wá ń bẹ̀. ṣé bẹ́ẹ̀ rí jọ wọ́n wọ búùtù táwọn wo ẹ̀ríkẹ́ búùtù tọ̀dọ̀ mi ló yàtọ̀ tí kálukú wọ búùtù tí ẹ̀pá sọ pé nínú mítì bó ṣe lọ tán ni àwọn kan wọ́n kúrò ń bẹ̀ náà wọ́n kúrò ń bẹ̀ eléyìí náà wọ́n tó ti lọ èyí tó tún ní oko wa lọ ẹ tí ò rí nǹkan kó náà yóò lọ báyìí ẹ tún wá mọ tó fọ́ ni before December àwọn kan tó lọ nínú gọ́fúnà yìí náà ni o tí gọ́fúnà bá dẹ̀ ti lọ bá làwọn ṣe rí o ti dé bá PDP ti two for now ẹ gbàgbé convention wáyé tí wọ́n bá rí convention yẹn ṣe wọ́n lè ríra wọn ṣàjọ lọ́jọ́ ọ̀la but for now oyin ti wọnú PDP oyin àwọn oyin kíní ni oyin àtàgbọ́n ó ti wọnú PDP báyìí tí èèyàn bá pẹ́ níbi tó nàró sí kọlọ̀bọ̀ lójú òyọ. oyin ní ẹgbẹ́ PDP oyin. oyin ìyẹn yàtọ̀ o oyin tá a fi mú nǹkan nìyẹn oyin tí ń tà yẹn ló wọlé bẹ́ẹ̀ àtàgbọ́n ejò tí wọ́n wà nísàlẹ̀ ejò amúbidán ni o ó le gan bàbá èyí ò gbọ́dọ̀ pẹ́ lórí fídíò. Honorable Suka. bá bí ẹgbẹ̀gbọ́n ọ̀bọ̀ bí kan ṣoṣo ọ̀gá bí ọjọ́ àbùkọ́ ara ayé lójú àrùn gbéraga ṣé ọ̀kan ṣoṣo àràbà kì í ṣe gbẹgbẹ̀rún ọ̀ṣọ̀ṣọ̀. sọ́dún jọ ní ọmọ tó já bábà kan ṣoṣo kì í ṣe ẹgbẹ́ ẹgbẹ́ arúgbó ọmọ. ẹ̀wọ̀n tara yìí wúbi rádaràdà. ẹ̀wọ̀n tara ọdún jọ gan ti ilé ká ọdún jọ gan ti gbàgbé jẹ́ sọ òun kò rántí bá ọdún jọ ló ní iṣẹ́ lògùn sẹ́ ẹṣẹ́ṣẹ́ lògùn sẹ́. yahoo lògùn sẹ́. ẹ̀wọ̀n sọ kí bẹ́ẹ̀ pẹ́ mọ́ tó lè wọ́n olórí wa lò ká. Now we look at the empirical facts and seeing is believing. ẹ má jẹ ìbọn ọkọ. àwọn ò dàrú wájú ni wọ́n ò dàrú wájú ni bá. ẹ dákun. ṣé rí ntẹ̀yìn rí olómú ntẹ̀yìn ó sọ jáde àìrí kí n rí nǹkan wí o. tabadẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kò fọ́n rí fún PDP o. ifá ọ̀pọ̀ rẹ̀. kò fọ́n rí fún wọn kò fọ́n rí fún wọn. And I'm just worried wípé kí ló dé tí trend yìí wá pọ̀ báyìí. tó wá pọ̀. tẹ́tún náà fẹ́ ṣe convention tí wọ́n tó fi mú gbogbo wọn pọ̀ tó ní wọ́n tó fi kó tí wọ́n fi wo ọ̀nà way forward. àwọn méjèèjì wà ní committee convention. tó wọ́n jẹ́ pé time yìí òun àwọn ẹ̀tọ́ wọn kọ́ mọ̀ àtàwọn tó ní àwọn lọ àwọn tó kù ní ìsìn ojú bíi márùn kankan lọ táwọn yẹn bá tún ti lọ. ẹ mọ̀ pé mo lè kọrin ábọ̀mù mi fẹ́ jáde. so àwọn yẹn tó kù ní ìsìn ojú bíi márùn lọ but the point is I want to support Femi. Yeah. You understand? torí Femi ẹ ṣàbòsí. no ṣàbòsí tààrà. ìṣàbòsí rẹ. ìwọ ti rí ní Femi ó tún I want to support Femi because there is always the beginning of a new beginning. Yes. n tí mo kàn rò ní wípé àwọn tí wọ́n fẹ́ jẹ president ní PDP. àwọn mélòó. ṣé tá ti signify by engineer Ṣèyí Mákindé ti signify. ètò. àti signify àwọn èèyàn root for wọ́n ní tí him wọ́n bá. people are rooting for him. Goodluck Jonathan. They are rooting for Goodluck Jonathan. Peter Obi. They are rooting for them. Peter Obi. They are still rooting for them until make up mind one. Àti ìrẹ́ntẹ́ make up mind. Atiku Abubakar. No, kò sí is bẹ́ẹ̀ not mọ́. even there African again. Democratic Congress. ADC ni Atiku but they are also rooting for Atiku. pé bóyá kan lọ mú wa. Kọ́ lọ mú wa. Yeah, wọ́n sọ So bẹ́ẹ̀. most of the time wo yìí rooting for ni. You understand? And there are some that are still silent on their vision. But the act, the way they behave, the way they talk, it is show they are leaders. For example, the way engineer Ṣèyí Mákindé is talking, even in Abuja, when he was even saying, "Tẹ́lifí bá ṣe ní convention, they should hold him responsible." It's showing leadership traits. You are a leader. You are a leader. You are a leader. You are Ṣèyí Mákindé. You are a leader. Honestly speaking. Ìyá bàbá mi bó ṣe ń wò mí. Oníwò yìí ni. I give it to him because if you can come out and say, "Look, hold me responsible," it depicts of somebody who is purposeful and who knows what he wants and who is ready to articulate and to ensure we all the plans and purposes are put in proper shape
for a better execution during the convention. Pastor Malaika. Pastor 070411887. kí ló ṣẹlẹ̀. Mo ní Pastor Malaika èmi tó sá sábà tí ń gbé ìbò lọ gbé ìbò mo ti mọ ibi tí wọ́n fẹ́ land sí mo Pastor Malaika. land dáadáa land orí òkúta land orí òkúta ilẹ̀ Ọlọ́run ibi tí a lè gbé magi sí. Ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. Magi tó wù mí. Ẹ kú iṣẹ́ kú ètò orílẹ̀-èdè Nàìjíríà. yes sir. Ọlọ́run Elédùmarè á máa ilé yín àti ọ̀nà yín á máa tún ṣe. àmín àmín àmín. Ìfẹ́ tọ́lọ́run fi so gbogbo yín pọ̀ tẹ́ wà ń bẹ̀ torí pé ẹni tó bá ń bomi ọgbọ́n lọ́gbà ó ń tún orílẹ̀-èdè yìí ṣe. Ẹ rí ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà yìí bàbá wa Awólọ́wọ̀ ti sọ sẹ́yìn ó ní tó bá tásìkò kan irọ́ tí gbogbo àwọn èèyàn fi ń bò wá lójú ajá. Bàbá wa Tinubu ṣe bí gbà kan lọ wà ní èdè ṣe bí gbà tí bẹ́ẹ̀ fẹ́ bàjẹ́ ṣe bó làwọn náà kúrò. nísìnyí ìwà tó ń wù nígbà náà nígbà yẹn táwọn Afẹ́nifẹ́re fi kọ̀yìn sí wọn ṣe bó náà lọ bẹ̀rẹ̀ sí ní hù PDP báyìí. àwọn ló ń kó èèyàn jọ nítorí pé ó lọ́lá onípò ó fẹ́ fi hàn wọ́n pé dandan 2027 yẹn kò sẹ́ni tí ó gbà. wọ́n káwọn gbàgbé kọ́ má gbàgbé kan pé ilé ayé ò kì í ṣe tẹnìkan àfi àkọ́ àpò ònú ẹ̀yìn kan ṣùgbọ́n orúkọ táwọn tó ti wà lẹ́yìn sílẹ̀ òun ló ń jẹ́ o àgbàgbé bàbá wọn náà lẹ́nu nítorí pé kò gbàgbé ọmọ Yorùbá ṣùgbọ́n táwọn bá ń ṣe bọ́n ṣe ń ní wá lára yìí ìnira tó kù kù sọ́wọ́ wọn àtọ́lọ́run. Tinubu ní ilé ẹkọ ònú PDP ni. kò yé mi o. association anybody lè kú. adó àtùkọ́ náà tó mú odidi governors. Wike bá wọn sọ̀rọ̀ wọ́n dẹ̀ tẹ̀lé Wike. That's all. So let's face reality. No, kò force anybody. Whether directly or indirectly, we didn't see. Kò sí anybody nínú wọn tó sọ pé the president forced me. No, kò sí. wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn pé wọ́n ní iṣẹ́ rere ìjọba àpapọ̀. Typical Nigerian politician wọ́n á wá bíi tí ṣúgà wà tí wọ́n lọ dúró sí. hello. Ẹ káàárọ̀ sà láti Abẹ́òkúta láti Ògùn state ni Mr. Ògúndélé. Akínyìn ẹṣẹ ẹkú iṣẹ́ ọpọlọ ẹ̀rù tiẹ̀ ń bà wá pẹ̀lú ètò ẹ̀sọ́ àwọn tó pa ọkọ àti ìyàwó yẹn nígbà tí olówó ṣe báyẹn tí mẹ̀kúnnù bá ṣe bẹ́ẹ̀ tí kò máa kú sọ̀hún ni kò sí ìdájọ́ òdodo mọ́ Ọlọ́run kó ṣàánú wa o Aláàjì Ọlọ́run á máa gbé ilékè o Ọlọ́run á fi borí ọ̀tá o. àmín àmín. Ẹ sọ̀rọ̀ kan ní bí lálẹ́ àná pé sọ̀rọ̀ mi ṣe alábàárò mi bàbá tẹ ẹ bá sọ̀rọ̀ gbẹ̀yìn yẹn ẹ̀rù tiẹ̀ bà mí ẹ̀rù bà mí torí bẹ́ẹ̀ ṣe rẹ́rìn èmi náà rẹ́rìn wàláì ohun tí bàbá yẹn sọ ẹ̀rù ilé ayé yìí ó bá lù ẹ̀ pápá Aláàjì Ọlọ́run á máa fún yín ṣe o. àmín sà. gbogbo ọ̀nà yín ire ló máa já sí láyé yìí. àmín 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 àmín. ẹ jẹ́ àgbẹ̀yọ̀ kan ká máa lọ. hello. ẹ ti wọlé. ẹ káàárọ̀ mà. mo kí ìyá ọ̀sán wá lórúkọ mi London mo kí olórí ọmọọba fún gbogbo Ìbàdàn lábàtàn. yes sir. wow. ṣe rí nípa ní obìnrin tí wọ́n fún ní presidential pardon yẹn o ni mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. yes ní tí mo fẹ́ think pé wọ́n máa ṣe ni pé wọ́n máa convert life imprisonment. tó pé yẹn ló bá ṣe ni kò bá bẹ̀ dá ju wípé ẹ wá free ẹ̀ ó ló stand half year ẹ̀sìn ní inú ẹ̀wọ̀n ẹ̀bẹ̀ fún. Oriyomi Òkìlágójì. Tẹ́lifí tó kọ ìtàní because olóòtú omi kápá èèyàn ẹ̀ kí ni kọ́ ní pálí sílẹ̀.
nẹ́tíwọ̀kì yẹn ò ṣe dáadáa wọ́n sì sọ ọ̀rọ̀ Oríyọmí náà wọ́n sì dá apá gbogbo. Alhaji ẹ̀sà ìtẹ́mi lérò pé kó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run mú yẹn kó ní kó tálákà ò lọ́jọ́ iwájú Nàìjíríà. ẹ dágbére. Ọlọ́run mú yẹn tálákà kó ò lọ́jọ́ iwájú. bàbá yóò jìyà kó ni wọ́n tó wá nà wọ́n tó nà ní sáré. tíyẹn bá ti ta ni ọ̀nà àwọn olówó tó lù ú. sọlọ́wọ́ wọ́n jọ wá sáré kan. wọ́n tún lu ọ́ wọ́n máa lu yẹn wọ́n tún lu yẹn bẹ́ẹ̀ o kéèyàn kó nǹkó tálákà. Nigerian constitution recognize tálákà àfọlówó. May the Lord remake this nation. bá a ṣe ń bá a lọ yìí New Breed di 2009 ó ní àdúróbèrè ó padà contest election. àwọn mélòó ló ń contest ní tí ó ṣe gbọ́gbọ́n. ẹ mọ ìyàwó kan ẹ sọ wá.